Good evening and welcome to the evening news. To meet Tokwe Habukarim is my name. Her sincere apologies for bringing the news behind schedule. It was due to an issue behind our control. Vice President Yemi Osinbajo says professors and academics must take a keen interest in issues of education and healthcare, exploring options for reform and innovation in those human capital development sectors. Osinbajo spokesman Laudua Akonde in a statement today in Abuja said the Vice President had a virtual meeting with a team of professors drawn from the 6 geopolitical zones. The Vice President, who interacted with them on a number of topical national development issues, urged stakeholders, especially members of professional bodies, to make contributions towards addressing them. Ahead of the 2023 general elections, the Chief Judge of the Federal High Court of Nigeria, Justice John Soho, has issued a new practice direction that would ensure fair, impartial, and expeditious determination of pre-election matters. The Assistant Director, Information of the Court, Dr. Catherine Hobby, said in a statement that the Chief Judge issued the new practice direction in the handling of pre-election cases in the exercise of the power conferred on him. The new practice direction said in all election matters, parties should minimize the time spent in dealing with interlocutory matters, ensure that the possibility of settlement is explored before the parties go into hearing, and to also minimize undue adjournments and delays in the conduct of matters. As the Osun gubernatorial elections draw nearer, the National Peace Committee, under the leadership of General Abdulsalam Abubakar retired, has advised the Independent National Electoral Commission and all stakeholders to strive to consolidate on the success of the recent Ekiti State exercise. General Abubakar made this plea in a statement issued today to newsmen in Abuja. Information has it that a peace deal that will involve all the governorship candidates would be signed on Wednesday under the supervision of the National Peace Committee in Osogbo, the state capital. Ahead of the Osun State governorship election, the Tinubu Network Organization Southwest Zone have called on well-meaning individuals to continue to support the administration of Governor Oyetola beyond 2022. The coordinator, Tinubu Network Organization, Mr. Jima already made the call at a special prayer organized for the victory of Governor Oyetola in the Saturday governorship election in the state. He noted that they are supporting the continuity of Governor Oyetola's administration because his administration has performed tremendously well in the last 3.5 years. Meanwhile, the secretary, Mr. Hamusa Kazim, and the publicity secretary of the organization, Komirola Supo Abeshi, noted that the incumbent governor has been able to reach out to all with the revitalization of the 302 primary healthcare centers in all wards across the state, including the road constructions and empowerment programs to vulnerables, among others. Meanwhile, all roads will lead to the Osogbo Township Stadium tomorrow morning for the grand finale of the Osun All Progressives Congress campaign rally ahead of Saturday's governorship election in the state. Expected at the rally are party chieftains at the national level and across the 36 states of the Federation. In a statement by the Grand Rally Reception Planning Committee spokesperson, Mrs. Funke Gbemode, the rally is not just a gathering of party faithful, but also of lovers of democracy and good governance, saying those are the things Oyetola and the Osun APC governorship candidates represent. The committee also assured that logistics to ensure each free outing has been perfected. The Inspector General of Police, IGP Usman Akali Baba, has ordered the deployment of the Deputy Inspector General of Police in charge of the Force Criminal Investigation Department, who is the supervisory DIG of the Southwest Geopolitical Zone, DIG Johnson Kokumo, for the Osun State gubernatorial election scheduled to hold on Saturday. He is to be assisted by 4 Assistant Inspector Generals of Police, 4 Commissioners of Police, 15 Deputy Commissioners of Police, and 30 Assistant Commissioners of Police. Adequate police personnel of the rank of Chief Superintendents of Police and below have equally been deployed for the election. This is contained in a release by the First Public Relations Officer, CSP Olumuyiwa Adejobi. The release further stated that DIG Kokuma is responsible for overseeing the implementation of the operation order to ensure a peaceful and conducive environment devoid of violence and to guarantee law-abiding citizens in the state of a secured space to freely perform their civic responsibilities without molestation or intimidation. And on sports, Super Falcons eat Swallows of Burundi with 4-0, of which 3 goals and 4
minutes sets the tone for record champions before the final demolition of the East African women's team in their last Group C game of the Women's African Cup of Nations in Morocco to book a spot in the quarterfinals. With the result, the Falcons set up a potential explosive clash with perennial rivals Cameroon in their last 8 clash. On the foreign scene, Sri Lanka's President Gotabaya Rajapaksa has informed Prime Minister Ranil Wickremesinghe that he will resign as previously announced after tens of thousands of protesters stormed the official residences of both the leaders. After the sweeping protest in the wake of a debilitating economic crisis, the Speaker of Parliament said Rajapaksa would resign on Wednesday. However, there has been no direct word from Rajapaksa on his plans. And that was the evening news on OSBC Television. We thank you for watching. Join us at 7 for the major report. Our sincere apologies for the short news bulletin. It was due to an issue that is beyond our control. Ìròyìn ìrọ̀lẹ́. Igbákejì ààrẹ Yẹmí Ọ̀ṣínbàjò ti sọ di mọ̀ pé ó yẹ káwọn ọ̀jọ̀gbọ́n àti àwọn onímọ̀ nípa ètò ẹ̀kọ́ ó fìfẹ́ hàn sí ọ̀rọ̀ ẹ̀ka ètò ẹ̀kọ́ àti tètò ìlera fún àtúntò àwọn ẹ̀ka míì fún àǹfààní ìdàgbàsókè ọmọnìyàn. Agbẹnusọ fún igbákejì ààrẹ Ọ̀gbẹ́ni Láolú Àkàndé sọ nínú àtẹ̀jáde kan tó fi síta l'Àbújá pé ibi ìpàdé tí ọ̀jọ̀gbọ́n Ọ̀ṣínbàjò ṣe pẹ̀lú ikọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n láti ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n pín orílẹ̀-èdè yìí sí tí wọ́n ṣe ìpàdé náà lórí ìtàkùn ayélujára ní igbákejì ààrẹ ti rọ àwọn tọ́rọ̀ kàn láti gbé ìgbésẹ̀ lórí èyí. Ó mẹ́nubà pé ọ̀kan lára ohun tó máa ń nira tí ó máa ń jẹ́ kí ìṣọ̀kan wà ní gbogbo ìgbà
ní báwọn ilé ẹ̀kọ́ gíga yóò ṣe máa kẹ́kọ̀ọ́ lórí ìtàkùn ayélujára. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ka ètò ìlera, igbákejì ààrẹ rọ ikọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n náà láti kún àyàn ìjọba àpapọ̀ lọ́wọ́ nídìí àti ṣàtúntò ẹ̀ka ètò ìlera nípa ṣíṣe àgbékalẹ̀ àbá tí yóò jẹ́ kí ètò ìlera adójútòfò rẹ́sẹ̀ walẹ̀ lórílẹ̀‐èdè yìí, pẹ̀lú àfikún pé ìjọba ti ṣàgbékalẹ̀ ìgbìmọ̀ kan tí yóò bójú wo àtúntò náà. Adájọ́ àgbà ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá, onídàájọ́ John Soho, ti ṣàgbékalẹ̀ ọ̀nà tuntun míì tí wọn yóò fi máa tètè máa gbọ́ àwọn ẹ̀sùn kan tó bá ń ṣúyọ ṣáájú ìdìbò. Igbákejì ọ̀gá àgbà fétò ìròyìn nílé ẹjọ́ gíga tí ìjọba àpapọ̀ ọ̀mọ̀wé Catherine Obe Christopher fi ọ̀rọ̀ yìí síta. Ó ní àgbékalẹ̀ tuntun yìí ni yóò máa bójú àwọn ọ̀rọ̀ tó bá ṣúyọ kí ìdìbò tó wáyé. Nínú àlàkalẹ̀ tuntun náà ni wọn yóò ti máa bójú àwọn ohun tó ní ṣe pẹ̀lú ìdìbò tó sì rọ àwọn olóṣèlú láti má ṣe máa fàkókò ṣòfò lórí àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdìbò, kí wọ́n sì máa yanjú àwọn ọ̀rọ̀ tó bá ṣúyọ láàrin wọn kí wọ́n tó máa gba ilé ẹjọ́ lọ. Ó ní yóò mú àdínkù bá bí wọ́n ṣe máa ń sún ẹjọ́ síwájú tí wọ́n sì máa ń fa ẹjọ́ ńlẹ̀. Ìgbìmọ̀ tó ń pè fún àlàáfíà orílẹ̀-èdè yìí lábẹ́ ìdarí ajagunfẹ̀yìntì Abdulsalam Abubakar ti rọ àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè yìí àtàwọn tọ́rọ̀ ìdìbò kàn láti mọ ilé àṣeyọrí tí wọ́n ṣe nínú ìdìbò gómìnà tó wáyé kọjá ní ìpínlẹ̀ Èkìtì. Níbi ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun yóò ṣe wáyé lọ́jọ́ 6 òní. Ọ̀gá ajagunfẹ̀yìntì Abubakar sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde tó fi síta fáwọn oníròyìn l'Àbújá. A rí gbọ́ pé lọ́tùnla ọjọ́rú làwọn olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun yóò tọwọ́ bọ ìwé àdéhùn gbígba àlàáfíà láàyè níbi ìpàdé kan tí ìgbìmọ̀ náà yóò ṣètò rẹ̀ lóṣogbo tí ṣe olúlu ìpínlẹ̀ Ọ̀ṣun. Ajagunfẹ̀yìntì Abubakar ṣàlàyé pé ìdìbò tí yóò wáyé yóò tún jẹ́ káṣeyọrí mi ò wà nínú ìdìbò orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bó ṣe rí nínú ìdìbò gómìnà tó wáyé lóṣù tó kọjá ní ìpínlẹ̀ Èkìtì, àti ìgbáradì pé orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán fún ìdìbò ọdún tó ń bọ̀. Ìgbìmọ̀ náà rọ àwọn olùdìbò láti wá ṣe ojúṣe wọn kí wọ́n dìbò láì bẹ̀rù. Ó rọ àwọn aṣáájú àwùjọ, àwọn oníròyìn àti àwọn èèyàn àwùjọ pé kí wọ́n jí gìrì sí ojúṣe wọn kí ìjọba rere kó lè túbọ̀ wà. Nígbáradì ìdìbò gómìnà tí yóò wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ikọ̀ kan tí wọ́n pè ní Tinubu Network Organization lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí ti rọ àwọn èèyàn láti ṣe àtìlẹ́yìn fún gómìnà Adégbóyèga Oyètọ́lá kó lè máa ṣe ìjọba tayọ ọdún 2022. Alákòóso ikọ̀ náà Ọ̀gbẹ́ni Jimoh Olórẹ̀dé ló sọ̀rọ̀ yìí níbi àkànṣe àdúrà kan èyí tó wáyé láti rí i pé gómìnà Oyètọ́lá jáwé olúborí nínú ìdìbò gómìnà tí yóò wáyé ní ìpínlẹ̀ yìí lọ́jọ́ àbámẹ́ta. Ó ní nítorí àṣeyọrí aláìlẹ́gbẹ́ tí ìjọba gómìnà Oyètọ́lá ti ṣe láti bí ọdún mẹ́ta àbọ̀ sẹ́yìn òní yóò jẹ́ kí ìjọba rere kó máa tẹ̀síwájú. Bákan náà làkọ̀wé ẹgbẹ́ Ọ̀gbẹ́ni Amusa Kazeem àti alukoro wọn Comrade Ọlásùpọ̀ Abẹ́ṣin wòye pé bí gómìnà tó wà lórí àlééfà nípìnlẹ̀ ti ṣàgbéǹde ilé ìwòsàn alábọ́dé 318 tó wà yíká àwọn wọ́ọ̀dù nípìnlẹ̀ yìí, bẹ́ẹ̀ ló tún ṣe àtúnṣe àwọn iṣẹ́ ojú ọ̀nà pẹ̀lú àwọn ètò fáwọn tí kò rówó orí àtàwọn míì tí yóò jẹ́ kó tún mókè nínú ìdìbò tó ń bọ̀. Àṣekágbá ìpolongo ìbò fún sáà kejì gómìnà Adégbóyèga Oyètọ́lá ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí yóò wáyé lọ́jọ́ àbámẹ́ta ni yóò wáyé lọ́la ní pápá ìṣeré ńlá ìlú Òṣogbo. Lára àwọn tí ìrètí wà pé yóò péjú síbi ìpolongo ìbò ọ̀hún ni àwọn èèkàn ẹgbẹ́ náà lápapọ̀ orílẹ̀-èdè yìí. Àtijáde kan tí agbẹnusọ fún ikọ̀ tó wà ní ẹgbẹ̀rún àṣekágbá ètò ìpolongo náà, arábìnrin Fúnkẹ́ Gbẹ̀mọdé fi síta tọ́ka sí pé lára àwọn tí ìrètí wà pé yóò wà kálẹ̀ ní àwọn ọmọ ẹgbẹ́ àtàwọn olólùfẹ́ ìjọba tiwantiwa. Ìgbìmọ̀ náà sọ̀rọ̀ dánilójú pé ètò ti tò láti rí dájú pé ìpolongo ìbò náà lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Ọ̀gá àgbà àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí Usman Baba ti pàṣẹ pé kí wọ́n gbé igbákejì rẹ̀ tó wà fẹ́ka tó mójútó ẹ̀sùn ìwà ọ̀daràn tó jẹ́ alámòjútó ẹkùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí DIG Johnson Abatunde Kòkòmọ́ wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti pèsè ààbò tó péye fétò ìdìbò gómìnà tí yóò wáyé nípínlẹ̀ yìí lọ́jọ́ Sátidé. Àwọn àtẹ̀lé rẹ̀ 4, àwọn ọ̀gá ọlọ́pàá, kọmíṣánná ọlọ́pàá 4, igbákejì ọ̀gá ọlọ́pàá 15 àti
ọgbọ̀n àtẹ̀lé igbákejì ọ̀gá ọlọ́pàá ni wọ́n kún lọ́wọ́ láti mójútó ètò ìbò lásìkò náà. Àtijáde kan tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ilẹ̀ yìí CSP Olúmúyìwá Adéjọbí fi síta lọ́rọ̀ yìí ti ṣúyọ. Ojúṣe DIG kò kú mọ́ tó ní láti rí dájú pé pẹ́kẹ́ kan ò gbìn lásìkò ètò ìdìbò ọ̀hún. Ọ̀gá àgbà ọlọ́pàá tí ó bá wọn tọrọ ètò ìdìbò tó ń bọ̀ yìí kàn gbọ̀ngbọ̀n ṣèpàdé lónìí tó tẹnu mọ́ bó ṣe ṣe kókó láti kó àwọn ògúnnágbòǹgbò lẹ́nu iṣẹ́ ọlọ́pàá ọ̀hún wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti lè jẹ́ kó gbogbo lọ nírọ̀wọ́rọ̀sẹ̀ lásìkò ìdìbò gómìnà tí yóò wáyé ọjọ́ Sátidé. Lórí ìròyìn eré ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons ṣe kútúpà ẹ̀sìn ọba lẹ́yìn akẹgbẹ́ wọn láti orílẹ̀-èdè Burundi pẹ̀lú àmì ayò 4 tí wọn ò sì lè rútó níbi ìdíje ti ife ẹ̀yẹ Áfíríkà àtàwọn obìnrin tó wáyé ní Morocco láti lè pegedé sí abala tó yẹ oṣù kẹta sí àṣekágbá ìdíje ọ̀hún. Láàrin ìṣẹ́jú 4 ni wọ́n ju àmì ayò 3 sínú àwọn tó wá mú kí ẹ̀kọ́ má ṣojú mímu mọ́ fáwọn ikọ̀ ti Burundi lórí pápá. Pẹ̀lú àbájáde ìdíje Super Falcons tún ti jẹ́wọ́ ọmọ akin lẹ́yìn ewu olúborí tó já lásìkò tó bá akẹgbẹ́ wọn láti orílẹ̀-èdè Botswana wákò. Rasheedat Ajibade tó ń gba ọwọ́ iwájú ló kọ́kọ́ ra wọ̀nyí ní ìṣẹ́jú 25 tí ìdíje bẹ̀rẹ̀ kí Peace náà tó fọba lé ní wàrà ṣẹ̀ṣà tí Uchenna náà sì tún ju ayò kẹta àti ìkẹrin sílẹ̀ ní ìṣẹ́jú 29 àti 54 tí ìdíje náà bẹ̀rẹ̀ tó mú kí àṣẹ orílẹ̀-èdè Nàìjíríà ó máa fẹ́lẹ́lẹ́ níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ Áfíríkà táwọn obìnrin. Pẹ̀lú àbájáde ìdíje yìí, Super Falcons jáwé agbéjẹ́ fún akẹgbẹ́ wọn láti orílẹ̀-èdè Burundi. A gbọ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù lábẹ́ Randy Waldrum fún orílẹ̀-èdè ní ti Botswana lámì ayò 2-0 kí láàmì ayò 2-0 tí ìjì náà bẹ̀rẹ̀ ní ayò kòǹgẹ̀ 4 tí wọ́n sì lè dá ayò kankan padà níbi tí wọ́n ti fi Kanu Christy Uchembe àti Nikompe tó rọ́pò Alimotu Ayinde, Michelle Alozie, Rita Chikelu àti Francisca Odega rọ́pò eégún kaka tí yọ ajálẹ̀ nínú Rasheedat Ajibade jẹ́ fún orílẹ̀-èdè Burundi níbi ìdíje ọ̀hún nítorí bó ṣe ń dà wọ́n sí nítorí bó ṣe dà wọ́n sì bá síbò lórí pápá. Nílẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Sri Lanka Gotabaya Rajapaksa ti tó olóòtú ìjọba ilẹ̀ náà Ranil Wickremesinghe létí pé àròwá kì í bojú wẹ̀yìn, òun yóò kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí òun ti kéde lẹ́yìn tí ọ̀kẹ́ àwọn ìyàwó olùfẹ̀hónúhàn yàbò ilégbèé àwọn olórí orílẹ̀-èdè méjèèjì ọ̀hún lẹ́yìn awuyewuye tó wáyé lórí ìkóbá olè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Sri Lanka. Abẹnugan ilé aṣòfin sọ pé Rajapaksa yóò kọ̀wé fipò sílẹ̀ lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí bó tilẹ̀ jẹ́ pé ọ̀gbẹ́ni Rajapaksa kò tí ì sọ ohunkóhun lórí ìgbésẹ̀ tó fẹ́ gbé. Wickremesinghe náà ti ṣàlàyé pé òun ti ṣetán láti yẹ̀bá kí wọ́n lè ṣàgbékalẹ̀ ìjọba fìdíhẹẹ́ tí yóò máa tukọ̀ orílẹ̀-èdè náà lọ. Ọ́fíìsì olóòtú ìjọba ti sọ nínú àtẹ̀jáde kan pé Wickremesinghe ti bá àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ rẹ̀ fikùnlukùn láàárọ̀ òní lórí ọ̀rọ̀ náà. Àròjù báyìí lọ lórí ìròyìn ilẹ̀ fún tàkókò yẹra pọ̀ mọ́ wa láago 8:30 alẹ́ nígbà tá a máa mú àkójọpọ̀ ìròyìn wá fún yín. Ẹ kú ojú lọ́nà.